wọ́n ní yára gbọ́dọ̀ lọ́ra láti fèsì àdé ọ̀tá ẹ̀ wọ àti gbogbo àwọn tó ń pè mí mo ń wò bí kí ni mo sọ ṣó kọjá pé àlùfáà ni wá sọ̀rọ̀ mi bí mo rè joyce pẹ̀lú ẹ̀ pé wọ́n fún ní nǹkan tí mo pé dá nígbà tí èmi náà ṣe bẹ́ẹ̀ dè ló ta mí lọ́rẹ mọ́tò náà. ó wá di ọjọ́ kẹta àbí ọjọ́ kẹrin mo kàn bọ́ sórí fóònù mo wá rí pé there's a program kan it's like somebody ẹni yẹn deliberately send it to me mo wá wò mo wá rí pé picture mi wà níbẹ̀ tàlífà mi wà níbẹ̀ àti man tó ń ṣe program yìí I think his name is Saheed olórúkọ ọmọ mi kan ni ọ̀ṣọ́ mo wá farabalẹ̀ wọ́n á rí pé issue àlìfúlání ni wọ́n ń drag tí gbogbo ibi tó lọ bí wọ́n ṣe fún lówó bí wọ́n ṣe fún nílẹ̀ tó ló máa kọ́ mọ́ṣáláṣí tó ló máa ṣe gbá mo rí pé òun ni wọ́n fà mí wẹ́mi tí ìgbọ́n kọ̀ọ̀kan tó jọ mọ́tò ní but nísàlẹ̀ kílẹ̀ I think it's a live program mo ṣáà rí pé kí ni ògùnwó ṣe o kí ni fọ́tò ògùnwó wọn bẹ̀ ògùnwó sàrámà this and that mo ṣáà mo ń wò pé ìbúrú kò mi ti fẹ́ jáde ṣá but at the end of the program ẹni tó wá kọ program wa sọ pé Alhaji Taiwo Hassan mo rò pé èyí náà rí bí gbogbo nǹkan ṣe rí báyìí sí ṣe rí wípé kì í ṣe pé ọ̀rọ̀ pé à ń fi nǹkan ṣe àbòsí lórí mo rò pé that person try to correct me bóyá lórí ọ̀rọ̀ tí mo sọ pẹ̀lú àlìfúlání lórí ibi tí mo ti bá èèyàn sọ̀rọ̀ àpẹẹrẹ wo gbọ́dọ̀ mi rò pé mo sọ nǹkan tó bá nínú jù bọ̀ mo fẹ́ kí gbogbo èèyàn àgbáyé kẹrí pé ìdílétò tí mo sọ nìyẹn bọ̀ ojú tí wọ́n bá mi inú jẹ́ jù ni pé landlord somebody call me I don't want to mention it ẹni náà dẹ̀ fún wọn lè bá mi sọ̀rọ̀ ṣùgbọ́n mi gbọ́dọ̀ respond bẹ́ẹ̀ nítorí pé we are creature of wisdom. Ọ̀tọ̀ ní somebody bí wọ́n bá ní intelligence line nìkan wọ́n ní intelligence tó ṣe wé àwọn tó ní intelligence so they can argue to dismantle anything ẹni tó ní wisdom ó máa fara balẹ̀ láti yanjú ọ̀rọ̀ ni ẹ̀yin olóyìnbó lẹ sọ bẹ́ẹ̀ ó sọ ọ̀rọ̀ yẹn pé wọ́n gbé àlìfúlání wá sórí program àlìfúlání said ṣebí pé òun fọ̀rọ̀ lọ mí èmi sọ pé kó ń go ahead ẹdúnú ṣé àáfàá lèmi ni àbí ṣé wù ní mi àbọ̀mọ́lékéwù mi ò mọ bẹ́ẹ̀ wo ni àlìfúlání ṣe ń lè dá wípé if there's any program tá a bá fẹ́ ṣe Ramadan lecture nílùú mi I always call him láti wá bá wa anchor program tó dẹ̀ ti ń bá wa ṣe yẹn bọ́ọ̀sì ó pẹ́ díẹ̀ then mo tún ṣe kíní kan Islamic quiz ọ̀wọ́ ẹ̀ náà mo ti rí àìdá yẹn and I took that thing to my hometown tọ́lọ́ dẹ̀ fún wa ṣe táyé pé a máa fáwọn èèyàn lóríṣiríṣi ẹ̀bùn lọ́pọ̀lọpọ̀ ẹ̀ tó máa jẹlẹ̀ tó máa yẹ gbá mi ò ní ìlú jìbìtì láyé tí mo máa fi kú tó bá kọ̀ láti máa bẹ̀ sí ní máa hu ìwà ìgbà kọ́ náà pè mí sọ̀rọ̀ ohun tó bá dùn yàn èèyàn láti sọ fáyé bí mo ṣe ń gbọ́ mi ò láìkí ẹ̀ ẹni ẹ wá ń sọ̀rọ̀ ó sọ̀rọ̀ líle mo tún á sọ fẹ́ ní pé school jọ my dear man ìwọ tó ń bá mi sọ̀rọ̀ yìí by the time you have a problem tí n bá ra burú sí ẹ ó ní ìgbésẹ̀ tí mo gbé tó ní ẹlẹ́rìí nínú pẹ̀lú báwọn kan ṣe wá síwájú ẹ̀ tó wá bà mí jẹ́ fún ẹ wípé lágbájá yìí má jẹ́ kó súnmọ́ ẹ má jẹ́ kó ṣe gbá má jẹ́ kó ṣe má jẹ́ kó yàwá sọ ẹ dẹ̀ mọ̀ pé mi náà mo láyọ̀ ọkàn mi ìṣọ́nà kanjú ẹ̀dá tá a bá dẹ̀ tún pàdé lóde náà I give you people your normal respect tí ẹ máa ń fún yàn kí respect to me ni pé ó dìgbà tí lágbájá bá ju ẹ lọ no báyìí kankan náà nítorí pé ẹni tí wọ́n lọ tí wọ́n bá ẹ̀ jẹ́ fún yìí ó ṣe é ṣe pẹ́pẹ́ tó lọ bá ẹ̀ jẹ́ lọ́dọ̀ wọn tẹ́nu ẹ̀ bá ti dùn ó dàbí kí ọ̀rẹ́ ẹ̀ kí oníyàwó sì kó lọ́rẹ̀ tẹ́nu ẹ̀ dùn ó yìí sì fún ọ̀rẹ́ yẹn láti convince ìyàwó tó wà lóde láti ṣèrànù tọ́pẹ́ lẹ́nu dídùn ni. ó ní ìgbésẹ̀ tí mo gbé ó ní ẹlẹ́rìí inú
come tí màá sọ mí mo gbà tẹ́jọ́ fún ayé nílẹ̀ mí mo gbà tẹ́ fún ayé ní 1 million. Bí area ibẹ̀ yẹn bó ṣe jẹ́ nìyẹn. Then Alifulani, I'm sorry òtọ́rọ̀ nílé nìkan bá bara wa sọ nítorí pé kí ni onírú wí ẹlẹ́yìn wí làkàṣẹ́gbẹ́ sọ the same thing ní everybody sọ lé lórí. It will be better for you to have a low to bushiri nìyẹn tó bá ṣe pé bushiri nìyẹn try to change. Nítorí pé kí ni èèyàn tó fún ẹ nílẹ̀ tó ní ẹ fi kọ́ mọ́ṣáláṣí he said it ó ní mo fún he said it ó ní òun fún ẹ ní 1 acre of land pé ẹ fẹ́ fi kọ́ ní kí wà á ti lè mọ́ṣáláṣí with 1 million naira. Ẹ̀sà tó bá ṣe pé èmi náà ni mo ṣe báyẹn fún yàn tí mi wá padà rí ìgbésẹ̀ pé nìyẹn ń kọ́ sùkú àbò ń kọ́ mọ́ṣáláṣí tó á jẹ́ pé ilé gbígbé ló ń kọ́ sórí ẹ̀ tí mi tún sọ̀rọ̀. Àwọn nígbà tí wọ́n pè sórí program Alifulani wọ́n ní nǹkan tó sọ ní pé ẹni tó fún yín nílẹ̀ yẹn nítorí pé ó ní problem lẹ́ẹ̀ ṣe fẹ́ fìbẹ̀ kọ́ mọ́ṣáláṣí mọ́. Kẹ́ kọ́ mọ́ṣáláṣí sórí ẹ̀ ó lóore ju pé ilé tẹ́ kọ́ sórí ẹ̀ lọ àbúsọ̀rọ̀ yẹn nínú àfa náà lẹ́kọ̀ọ́ wa. Ẹni yẹn ló mú òtún sọ̀rọ̀. Not to actually, but the water statement, the water, it's not the best. You are still my friend, in the deny, but to bury me about what you da, to the correct me up sati, shilada. My dear foreign in the Pashiman at night. I have a product, I demand country. Mujani Kojamu, think for me, but she that bar, Sati, me, Tony, you're okay to recommend that. But I brought me, boy, my baby, so I look back. I look back, the good. Emma, you know. Ẹgbẹ́ ló ń bá sọ̀rọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ni ò sí lẹ́gbàá tó bá mi sọ but ẹ̀dá tó bá jẹ́ pé policy man á máa dúró lórí pé policy wọn àbí ọkọ̀ tó ń gbé lórí àbí ọkọ̀ àbí ọkọ̀ tó yẹ pé tí policy. Kí ni wọ́n yẹn ní interruption bí a reception wọn lọ́hùn. Respect to me ni pé onígbàtí lágbàdá bá ju ẹ lọ no báyìí kankan náà nítorí pé ẹni tí wọ́n lọ tí wọ́n bá ẹ̀ jẹ́ fún yìí ó ṣeéṣe pẹ́pẹ́ tó lọ bá ẹ̀ jẹ́ lọ́dọ̀ wọn tẹ́nu ẹ̀ bá ti dùn ó dàbí kí ọ̀rẹ́ ẹ̀ kí oníyàwó sì kó lọ́rẹ̀ tẹ́nu ẹ̀ dùn ó yìí sì fún ọ̀rẹ́ yẹn láti convince ìyàwó tó wà lóde láti ṣe.
Mo kí wa ẹ káàárọ̀ ẹ káàsán. Kíní ẹ ti parí wọ́n ti sọ̀rọ̀ tán Ọlọ́run jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tán. Ṣé rí mo kí wa ẹ káàárọ̀ ẹ kú ojúmọ́. Àwa tá a wà ní UK nìyẹn o. Òkè ọ̀sán àtẹ̀tẹ̀ bó sọ̀sán báyìí good afternoon. Wọ́n ta Amẹ́ríkà ẹ kú ìdájí ọ̀wọ̀ tẹ́bà bí tẹ́bà wà ṣàmúṣà kí ogbóyin pa pátáṣá. Nípa ọ̀rọ̀ Alfa Al-Fulani àti àwọn àáfà ẹlẹ́bọ àtàwọn àáfà tí wọ́n ń ṣe jákujàku Nàìjíríà àti àwọn ará Ìlọrin tí wọ́n rò pé Chief Sunday Igboho tí wọ́n rò pé bóyá wọ́n ń bá wọn ja ìjà ẹ̀sìn. Chief Sunday Igboho ò bẹ́nikẹ́ni ja ìjà ẹ̀sìn rárá. Chief Sunday Igboho wọn kò bá ẹnikẹ́ni ja ìjà ipò. He is not a politician. He is a man of policy and man of integrity. Ohun tí Chief Sunday Igboho nífẹ̀ẹ́ sí ni wípé kí àwọn ènìyàn tí wọ́n bá pera wọn ní nǹkan báyìí tẹ́yìn bá sọ pé òun I am Mr. A kán wá rí pé nìyẹn kò ń ṣe ohun tó pera ẹ̀ gangan ní nǹkan tó jẹ́. Ojú alàgbà Sunday Igboho ti rí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn mùsùlùmí àti àwọn tí wọ́n pinnu lórí wọn pàápàá jùlọ àwọn àáfàá wọn àti most of them tí wọ́n jẹ́ àáfàá ní Ìlọrin. Torí èmi àti Chief Sunday Igboho a sọ̀rọ̀ at length ọ̀pọ̀lọpọ̀ èrí dẹ̀ wà ńlẹ̀ tí owó wa ti tẹ̀ ṣùgbọ́n tí a fẹ́ shed àwọn light kan sínú ẹ̀ kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní televise wọn. Kí àwọn mùsùlùmí tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá èmi ò fẹ́ kí wọ́n rí Chief Sunday Igboho gẹ́gẹ́ bí èèyàn burúkú because tó máa rí wọn bẹ́ẹ̀ wọn ṣe ohun tó tọ́ nítorí wípé alàgbà yìí is fighting for the interest of good Muslims so that orúkọ ẹ̀sìn yìí ò ní bàjẹ́ àti àwọn tí wọ́n jẹ́ imam lóòótọ́ àwọn tí wọ́n jẹ́ àáfà òótọ́ àwọn tí wọ́n jẹ́ olùsìn lóòótọ́ nínú ẹ̀sìn yẹn so that iṣẹ́ ẹ̀sìn wọn kò ní jóná àti wípé àwọn tí wọ́n ń rí gẹ́gẹ́ bí aṣíwájú kí wọ́n lè mọ̀rọ̀ èèyàn tí wọ́n jẹ́ torí kò ní dáa kí Chief Sunday Igboho kó rí pé àwọn kan yẹn people are slacking back on their responsibility and ipò ọ̀wọ̀ ní ipò tí wọ́n ń pè ní ipò àáfàá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló jẹ́ tí wọ́n bá sọ pé ènìyàn jẹ́ pásítọ̀. Mo gbọ́ tí àáfàá kan tó ṣe wáàsí ní nǹkan bí ọjọ́ bí mélòó kan sẹ́yìn ẹnìkan post kíní wáàsí yẹn ní àárọ̀ yìí. I don't know if I can still find that wáàsí. Ẹni yẹn sọ níbẹ̀ ìyẹn àáfàá yẹn sọ wípé Chief Sunday Igboho ó ń gbógun ti àwọn àáfàá wípé òun ò dẹ̀ rí ìdí tó fi ń ṣe bẹ́ẹ̀ pé ó tún wá sọ wípé Sunday Igboho wọ́n ṣe ohun tí wọ́n ṣe pẹ̀lú àwọn àáfàá yìí wọ́n ṣe pẹ̀lú àwọn pastors bó ṣe sọ nìyẹn ó ní wọ́n ṣe pẹ̀lú àwọn pastors that means wípé Chief Sunday Igboho wọ́n tú àṣírí àwọn pastors tí wọ́n ṣe ohun tí ò dáa. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún àáfàá yẹn wípé ohun tó sọ yẹn that statement is wrong torí wípé mo ti ń bá Chief Sunday Igboho bí bó tilẹ̀ jẹ́ pé àti wọn àkì fi bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn tí wọ́n súnmọ́ wọn dáadáa tèmi àti wọn ń sọ̀rọ̀ I know what that man stand for and I know the kind of man he is. And iṣẹ́ tí wọ́n ń ṣe láàrin àwọn Christianity pàápàá iṣẹ́ tí wọ́n ń ṣe láàrin àwọn Christianity pàápàá àti àwọn alágàbàgebè pastor ní Nàìjíríà I know what he's doing
màá fún yín ní one very big example now torí wípé àáfàá yẹn Soji, did you listen to the testimony? There is more to the woman that talked on your show yesterday. Ọlọ́run ọba, the woman that talked on my show, her own case is just one of the cases pẹ̀lú Al-Fulani. In fact, she's just unfortunate to find herself in that situation with Al-Fulani. But I will come to that one. It might not be today, maybe sometime. But mo fẹ́ kàn sọ díẹ̀ fún wa nípa irú èèyàn wo ni Chief Sunday Igboho jẹ́ àti the saga of Al-Fulani and the rest of the artists and actresses àtàwọn tí wọ́n jẹ́ celebrity Nigeria tí wọ́n ń bá Al-Fulani ṣe papọ̀. Nígbà tí ọ̀rọ̀ Samuel Ojo tó ṣẹlẹ̀, mo mọ ipa tí Chief Sunday Igboho tí wọ́n kó nínú ọ̀rọ̀ yẹn ní dáadáa, tó jẹ́ wípé wọ́n wà lára àwọn tí a lọ fi ẹjọ́ Samuel Ojo sùn wípé ó ń ṣe tí ò dáa. Meanwhile kémi tó gbé ọ̀rọ̀ lọ sí ọ̀dọ̀ wọn ọ̀rọ̀ kó tó ní pé wọ́n dá sí ọ̀rọ̀ Samuel Ojo nígbà yẹn, torí mo ń dá àfáà yẹn lóhùn ní o tó ní pé Chief Sunday Igboho ohun tí wọ́n ṣe pẹ̀lú àwọn àfáà nísìn wọn kò ṣe pẹ̀lú àwọn Christian pastors. I can tell you the same thing that is happening to the Afars now is happening to the Christian pastors as well. And Chief Sunday Igboho, the same thing tí wọ́n ṣe pẹ̀lú àwọn àfáà tí wọ́n make sure pé àwọn ò fọwọ́ sí kí àwọn àfáà kan máa lu àwọn èèyàn jìbìtì kan máa kó owó ìjọ jẹ. Ohun kan náà ni wọ́n ń ṣe nínú Christianity, torí wípé ọ̀pọ̀lọpọ̀ pastor ni wọ́n ń gbé ẹjọ́ wọn lọ sí ọ̀dọ̀ Chief Sunday Igboho tí ọ̀pọ̀lọpọ̀ wa ò fẹ́ tí a ò mọ̀ nípa ẹ̀. But èmi ń sọ fún yín lẹ́ni pé eléyìí tèmi mọ̀ àtàwọn tí mo tún mọ̀ lábẹ́lẹ̀ tó jẹ́ pé nígbà tí ọ̀rọ̀ bá tó tásìkò bá tó a máa sọ̀rọ̀ nípa àwọn pastors wọ̀nyẹn náà. So mi ò fẹ́ kí àwọn mùsùlùmí kí wọ́n rí alàgbà Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Wọn kì í ṣe ọ̀tá ẹ̀sìn kẹ́sìn, wọn ò dẹ̀ kì í ṣe ọ̀tá àwọn olórí ẹ̀sìn kankan, yálà mùsùlùmí ni àbí ẹ̀sìn Christianity. Samuel Ojo ó lu àwọn èèyàn kan ní jìbìtì ní àwọn àsìkò kan, to be precise I think sometime last year or go time tí a same case Samuel Ojo yẹn ó lu àwọn èèyàn kan ní jìbìtì. Ẹ rí wípé mo post picture kan tí Samuel Ojo yà pẹ̀lú alàgbà Sunday Igboho. Mo wá put it to him pé alàgbà Sunday Igboho, alàgbà pastor tẹ bá ya fọ́tò èèyàn burúkú ni, kì í ṣe pastor gidi. Kí ló dé tẹ̀ ń bá ya fọ́tò? That means pé ẹ̀ ń bá ṣe papọ̀. Wọ́n á sọ fún mi, wọ́n ní pé kò rí bẹ́ẹ̀ o, pé ibi tí èèyàn sí Ọlọ́run àbẹ̀. Wọ́n ní in tó fà tí Samuel Ojo fi wá sí ọ́fíìsì àwọn oníjọ́ yẹn ni wípé wọ́n gbé ẹjọ́ ẹ̀ wá sí ọ̀dọ̀ àwọn. Mo ń sọ eléyìí fáwọn àfáà tí wọ́n rò pé bóyá alàgbà Sunday Igboho is just picking on them only. No, he's not picking on anybody. He's not picking on anybody. Kini mo ní code ni. Okay. Alàgbà Sunday Igboho is not picking on anybody or just any àfáà. But you know what he's doing. Wọ́n ní ìjọ yẹn pé fọ́tò táwọn yá ìjọ yẹn, wọ́n ní wọ́n mú ẹjọ́ Samuel Ojo wá sí ọ̀dọ̀ àwọn wípé ó lu èèyàn kan, àwọn èèyàn kan ní jìbìtì. Mo dẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn pé kí nìkan tí wọ́n sọ pé Samuel Ojo ṣe tó fi gbé ẹjọ́ ẹ̀ wá. Wọ́n dẹ̀ sọ, wọ́n sọ pé àwọn ò fẹ́ kí ẹnikẹ́ni kó máa cheat èèyàn. Àwọn ò fẹ́ ẹnikẹ́ni no matter whoever you are. And àwọn dẹ̀ invite ẹ pé kó wá sọ́fíìsì àwọn, ó dẹ̀ wá fún ara ẹ̀. Ló wá sọ́fíìsì wọn jọ yẹn, ó dẹ̀ wá explain his own part of the issue. Wọ́n dẹ̀ pè ẹni tó mú ẹjọ́ ẹ̀ wá yẹn, wọ́n pè wá sí ọ́fíìsì wọn náà. Wọ́n dẹ̀ bá wọn yanjú ẹ̀, ó dẹ̀ apologize fẹ́ nìyẹn, ó dẹ̀ ṣe ẹ̀tọ́ padà nǹkan tó yẹ kó ṣe. And I believe the same opportunity was given to Al-Fulani
to rectify the issue of the mosque, to rectify the issue of the land, and to rectify the issue of the women tó ń bá ṣe papọ̀. Ṣùgbọ́n Al-Fulani ó jẹ́ alágídí ènìyàn, ó jẹ́ kì í gbọ́ kì í gbà. Òun believe wípé òun lè yí ọ̀rọ̀ yẹn padà láti sọ di ọ̀rọ̀ ìjà ẹ̀sìn láàrin Christian àti Muslim, which is not so. Wọn kì í ṣe ẹni tó ń take side èèyàn kankan. Yálà ó jẹ́sìn gbàgbọ́ ni o, àbò jẹ́lẹ́sìn mùsùlùmí ni o, ṣùgbọ́n ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ ló pọ̀ ju ohun tá a mọ̀ lọ. Àwọn àáfàá wọn yẹn wọ́n ti rí oríṣiríṣi, wọ́n ti ṣe oríṣiríṣi àṣemáṣe tó jẹ́ wípé the more these people keep pushing, the more evidence will be coming out about so many big names in Muslim kingdom of their imams and their afars with evidence. The more they keep pushing, the more evidence will be coming out. Tí nìkan kan o, tí Al-Fulani nìkan lè ṣìírí, ṣùgbọ́n késekése lè ṣìírí ẹ̀ tí di kásàkásà. Bàbá késekése ó ṣì ń bọ̀ lẹ́yìn. If these people keep pushing Chief Sunday Igboho, and if you keep pushing that man to the wall, that man will start opening his mouth with evidences. In fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí lè dà wọ́n yẹn, wọn ò ní ẹnu láti bọ́sítà láti bá ẹnikẹ́ni sọ̀rọ̀ mọ́. Torí wípé wọ́n ti bà yí ọ̀pọ̀lọpọ̀ jẹ́ Nàìjíríà bẹ́ẹ̀, pàápàá jùlọ láàrin àwọn ọmọ Yorùbá. Iṣẹ́ wọn ò dáa. Wọn kò ní ìwà, wọn ní ẹ̀sìn. Ẹ lè sọ pé Chief Sunday Igboho ó ti bá Fulani ṣègbàṣàwò, ṣùgbọ́n tí Chief Sunday Igboho bá ti rí wípé ìrìn tó ń rìn ò mọ́, àwọn wà tó ń wò dáa, tí àwọn ẹ̀rí dẹ̀ ti wà nílẹ̀ fún, is one of the best to yẹ pé ó máa deassociate straight away from you. Ó máa ṣe kí ni? Ó máa deassociate himself away from you lẹ́sẹ̀kẹsẹ̀. And whatever tó bá ti rí pé ó ṣe tó mọ̀ pé ó lè ta àbùkù bá orúkọ òun, he will say it out and then the rest follow. So àwọn tó ń jáde ń sìn torí pé wọ́n ti mú orúkọ wọn mọ́ ọ̀rọ̀ sí báyìí náà ṣe ń jáde, àwọn bíi Ogogo and the rest of them, and now they are trying to wash their own hands clean. Mi ò mọ̀ pa ẹ o, mi ò bẹ́ẹ̀ nìyẹn kígbà kan wo kan ní wá o, akànrí ọ̀la gbé kí ẹ really bẹ́ẹ̀ kó tó di pé ọ̀rọ̀ yìí kó tó di pé adébí tá a dé yìí ibì kan la wà, ẹ̀dẹ̀ ti ń gbọ́ fìrìfìrì nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣẹ̀ṣẹ̀ gbọ́. So why are they now releasing all this video tí wọ́n release? Níbi tí ìwà àwa ọmọ Yorùbá tá a burú sí nìyẹn o. Níbi tí ìwà àwọn ọmọ Yorùbá tá a burú sí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun yẹn wọ̀nyí ni wọ́n mọ̀ wípé Al-Fulani ń ba ayé àwọn obìnrin jẹ́ lóríṣiríṣi. Ni wọ́n mọ̀ wípé ó ń gba ẹrù lórí àwọn obìnrin. Wọ́n dẹ̀ rí i pé ó ń ṣe wọ́n bá wí. Òun náà ṣe máa ń pa òwe pé tí ara ilé ní bá ń jẹ kòkò burúburú tá a ò sọ fún. Nígbà tó bá di òru tó bá bẹ̀rẹ̀ sí lọ sí tọ́lẹ̀tì tó ń ṣílẹ̀kùn tó ń lọ tó ń bọ̀ tó ń lọ tó ń bọ̀, òun náà pè ní kùrùkẹrẹ. Kò ní jẹ́ kẹ́nìbọ̀dì sùn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn sìn, ẹ̀ẹ́dẹ̀ tí rí nǹkan kan, ẹ̀ẹ́ tí gbọ́n nǹkan kan, àṣírí sì máa tú. Ṣùgbọ́n èmi ò fẹ́ kí àwọn mùsùlùmí kí wọ́n rí Chief Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Wọn kì í ṣe ọ̀tá ẹnikẹ́ni. He is a man of peace and is a man of integrity. Ohun tí ò dáa ni àwọn ń try láti jẹ́ kí àwọn èèyàn kí wọ́n rí pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ rí wọn o, ẹ̀rí wà tí wọ́n ń wú o. Ìtàn pera wọn kọ́ ni wọ́n jẹ́ o. Wọn kì í ṣe olóòótọ́ ènìyàn o. Wọn kì í ṣe àfáà gidi o. Wọn kì í ṣe pastor gidi o. That is what he does. But ẹ bá fẹ́ báyìí sí máa yí ọ̀rọ̀ yẹn sìn, ẹ fẹ́ máa sọ di ìjà ẹ̀sìn. Torí pé Sunday Igboho jẹ́ Christianity, ó jẹ́ kinní kan, kò sígbà kan. Èmi rò pé lè win lórí ọ̀rọ̀ yẹn o.
èmi rò pé lè win o because in fact this is gonna be the first time tí àwọn èèyàn sọ̀rọ̀ much nípa àwọn àfáà wọn ò ti sọ anything only one person la ṣe pick which is Al-Fulani àti pick àwọn tó kù although evidences ti wà against àwọn kan but àti sọ̀rọ̀ nípa àwọn sìn àwọn ẹ̀rẹ́ sọ pé torí pé Christian ní ẹ jẹ́ káwọn tán jẹ́ Muslim kan máa sọ̀rọ̀ nípa àwọn lọ we don't in this line of thing tá à ń ṣe pa èyí that's why I'm saying pé Chief Sunday Igboho you might be saying he's a Christian guy or whatever but he does his own thing on a neutral ground gbogbo tó ń ṣe kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn rárá kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn rárá àti rárá in fact àwọn tí Chief Sunday Igboho tí wọ́n súnmọ́ jù àwọn àáfàá ni wọ́n súnmọ́ jù kì í ṣe àwọn pásítọ̀ àwọn àáfàá ni wọ́n súnmọ́ jù wọn kì í ṣe àwọn mo lè I can play to you ohun tí Chief Sunday Igboho sọ nípa àwọn pastors burúkú wọn yẹn ó lọ́pọ̀lọpọ̀ wọn ó ní wọn kì í ṣe èèyàn Ọlọ́run ó ní òun ti rí àrísà wọn lóríṣiríṣi ọ̀nà àwọn iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe bọ́n ṣe ń pa àwọn ìbọn ṣe ń bá yá àwọn èèyàn jẹ́ lóríṣiríṣi oníṣòwò lòun ò trust wọn ó lòun ò trust wọn so the same feeling tó ní sí àwọn Christian pastors the same feeling tí ó ní pẹ̀lú àwọn Muslim leaders nìyẹn àwọn afáàsì nìyẹn evidences pọ̀ o tẹ́mi máa sọ fún yín pé evidence wà ó wà ní kò ṣe pé wáyà wọ́n ni wọ́n pé but when you keep pushing all this the way you guys are pushing now tẹ́ fẹ́ máa sọ di ọ̀tá yẹn ẹ̀ ń gbógun tẹ́ tó yẹ kẹ́ máa gbógun tì if I start to come out tí má bẹ̀rẹ̀ sí ní jáde pẹ̀lú àwọn oríṣiríṣi orúkọ àti pictures àwọn èèyàn tó bá ti bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ nìyẹn o tó bá ti bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ nìyẹn o tó bá ti bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ nìyẹn tó bá ti bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ nìyẹn o. torí ọlọ kí ló fẹ́ kí n dá lára báyìí torí ọlọ ó ní mi ò mọ kankan pa kíní tí mò ń sọ yìí torí ọlọ ṣé bí sáyẹn ti dúró fúnra rẹ̀ ló gbé jáde ló sọ pé òun á gbé jáde mo dẹ̀ ti ṣàlàyé Tóyìn tó mú fọ́tò mo ti ṣàlàyé fún ẹ mo ṣàlàyé Tóyìn tó mú fọ́tò fún ẹ bóyá olóògbé fáwọn blogger náà fọkọ sí sọmọ wa láti mò ń ṣe látàrọ lórí ọ̀rọ̀ yìí ni for God's sake àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan fúnra wọn sọ pé Photoshop ní nǹkan kan ní. Hello madam ẹ káàárọ̀ ṣe jí dáadáa o mo ní message tẹ send sí mi gbogbo message tẹ send sí mi kò belongs to me. ìyàwó Al-Fulani criminal ni ìyàwó ilé ẹ̀ criminal ni wọ́n jọ ń lu àwọn obìnrin jìbìtì ni grade 1 criminal ni ìyàwó ilé Al-Fulani ọ̀rọ̀ ṣì ń bọ̀ lórí ẹ̀ ọ̀rọ̀ ó ṣì ń bọ̀ lórí ẹ̀ ohun ìyàwó dẹ̀ lẹ́ ń gbọ́ yẹn ohun ìyàwó ilé Al-Fulani lẹ́ ń gbọ́ ẹ̀. message tẹ send sí mi gbogbo message tẹ send sí mi kò belongs to me o mi mọ̀ kankan pa ẹ̀ o n tó ń ṣe tí. ó ní obìnrin kan náà ní Amẹ́ríkà mẹ́yẹn náà tó bímọ fún tó fẹ́ ní ṣùlọ́kà ó ní obìnrin kan ní Amẹ́ríkà tó bímọ fún Al-Fulani kì í ṣe èèyàn gidi ó yẹ kí gbogbo àwọn mùsùlùmí káàkiri àgbáyé kí wọ́n gbé ogun ńlá kan gbé ti Al-Fulani ni torí pé kí ni ó ń ba orúkọ Ọlọ́run jẹ́ ó ń ba orúkọ ẹ̀sìn Islam ó ń bà jẹ́ èyí tó yẹ kí gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí ẹ̀sìn pátápátá pàápàá jùlọ nínú ẹ̀sìn Islam káàkiri gbogbo àwọn tí lọrin tó ń pariwo tó ń ṣe dáadáa káàkiri àdúgbò tó ń sọ pé kíní kan gbá ó yẹ kí wọ́n gbógun ti Al-Fulani ni kán mú síta gbangba kán ní kó wá túbà kó wá sọ iṣẹ́ ibi tó ti ṣe because tí wọ́n bá ṣe yẹn the more they keep pushing
ó máa lẹ́tìkẹ́ o ó máa lẹ́tìkẹ́. wọ́n ní ìrasí yín lẹ́sẹ̀ o tí wọ́n fẹ́ find out nǹkan tó kọ kínní yìí ẹ find out lọ́dọ̀ ọlọ́run tó yìn àgbẹ̀kẹ́ ọkọ mi pọ̀ o ìyá ara gbogbo àwọn wèrè ìyá ara gbogbo àwọn stupid ìyá ara gbogbo àwọn olórí burúkú ọwọ́ ẹnìkan ti lọ find out pẹ̀lú èmi àti àjọ ṣáàtì. ṣé ẹ mọyì obìnrin tí Alfulany tó ń bá dọ̀rẹ́ kọ̀ọ̀kan ni secret lover tó ní ọ̀pọ̀lọpọ̀ ló ti bá sùn nu wọn ọ̀pọ̀lọpọ̀ ló ti try láti bá sùn nu wọn tí ò rí bá sùn ọ̀pọ̀lọpọ̀ ló ń lu jìbìtì owó. There are many of them tí wọn lè jáde sọ̀rọ̀ síta tíyàwó ilé ẹ̀dẹ̀ mọ̀ sí wọ́n tó ń ṣe ni ṣùgbọ́n kàn fi ẹ̀sìn Islam yóò fi ń bojú ni in tó yẹ kí wọ́n sáré káwọn mùsùlùmí kí wọ́n sáré in tó yẹ kán ṣe wọ́n ṣe àwọn tó yẹ kán gbógun tí wọ́n ọ̀tọ̀ làwọn tí wọ́n ń gbógun tì ọ̀tọ̀ làwọn tí wọ́n ń gbógun tì. Hello, good morning. Ẹ káàárọ̀, ẹ káàsán. Hello, good morning. Assalamu alaikum warahmatullahi. Wa rahmatullahi wa barakatuh. Mo rò pé ọlọ́wọ́ gbọgbọrọ ni mo bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ta ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Orúkọ mi ni Alhaji Akeugba Gold láti Nàìjíríà. God bless you. Ọlọ́run èké àtọ̀là Ọlọ́run kò mọ́ bá yín o. Mi ò Ọlọ́run kò sàlékún olóore fún yín o. Àmín. Àwọn Ọlọ́run ni wọ́n ní gbà kan ní dèrò ẹ̀yìn o. Àmín àtẹ̀yìn náà. So ẹ̀yin ni Alhaji Akeugba Gold. Bẹ́ẹ̀ni, èmi ni Alhaji Akeugba Gold. Bẹ́ẹ̀ni. Hello sir. Mo ń gbọ́ yín sá o. So mo gbogbo àwọn àfa àtànjọ́ ń bára wọn fa ọ̀rọ̀ yìí kò sẹ́ni tí ń súnmọ́ mo súnmọ́ àfa Saheed Shittu dáadáa mo sì súnmọ́ Alfulany náà mo kàn ń pè láti bẹ̀bẹ̀ ní o lórí ọ̀rọ̀ Alfulany ọdún mo sọ fún àfa Saheed mo ní òun ni kó kọ́kọ́ pè yín kí mi tó pè yín because ẹ mọ̀ mí tó ń bá pè yín jẹ́ńkò náà ó bá wa bẹ̀bẹ̀ kẹ bẹ́ẹ̀ sì bá a ṣe sùúrù lórí ọ̀rọ̀ Alfulany yẹn dàpọ̀ kíní yìí ti di embarrassment fún gbogbo àfa àti Islam lọ́rùn a deny a dẹ̀ sọ pé nǹkan ó right or wrong èmi kàn ń pè láti bẹ̀bẹ̀ ní pé kẹ dákun kẹ wo tọ́lọ́run kẹ wo tànàbí kẹ dákun kẹ tender justice with mercy kẹ temper justice with mercy so nǹkan tí mi pè fún nìyẹn. Alhaji. ẹ dákun títorí tọ́lọ́run. Alhaji. Inú mi dùn láti gbóhùn yín mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ipò tí Ọlọ́run tó fi yín sí lágbára Ọlọ́run iṣẹ́ tọ́lọ́run gbélé lọ́wọ́ kò ní bàjẹ́ àwọn ọmọ àwọn ìyàwó àti gbogbo àwọn jọmọ́ pátápátá ẹ gbé wọn débi ibi tó lápẹẹrẹ ẹ̀yin àgbàlẹ̀ jẹ́ nínú ẹ̀sìn yìí adé ń rí gẹ́gẹ́ bí aṣíwájú adé ń bọ̀wọ̀ fún yín bó tilẹ̀ jẹ́ pé àti ní orí ọ̀fẹ́ àti fojú rí yín ṣùgbọ́n ọba táwọn orí táwọn àríṣẹ́ ọwọ́ ẹ̀yin lè ń jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n Alfulany. àbá sáyé ìdírò yẹn fún mi tó pọ̀ o ó léèyàn dáadáa kódà ó lóun àti yín ò sọ̀rọ̀ jẹ́ kan abẹ́ méjì lọ bẹ́ẹ̀ni oníbẹ̀ tí wà láyà ọmọlúwàbí 100% ni. bàbá mo ń gbọ́ yín sà. ṣé lè bá mi bá alàgbà Sunday Igboho sọ̀rọ̀ kẹjọ ṣe ìpàdé. máa ṣe bẹ́ẹ̀ in fact ó tó 1 hour tán ti bá mi sọ̀rọ̀ lórí fóònù nísìn because mo close ma Sunday Chief Sunday Saheed ló tún súnmọ́ wọn jù mí lọ lẹ́yìn Saheed ńlá fa náà tí ó sọ pé ó ń súnmọ́ Igboho tó mi kò fẹ́ sílẹ̀ Yorùbá yìí o. torí bàbá ohun tí àwọn ará Ìlọrin tí wọ́n fẹ́ dálẹ̀ yìí ó fẹ́ máa di yóò fẹ́ máa di ìjà ẹ̀sìn Ọlọ́run jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ ní agbègbè wa. òdodo ọ̀rọ̀ ni. àwọn ará Ìlọrin wọ́n ti ń go too far lórí ọ̀rọ̀ yìí. bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. bó dẹ̀ mọ̀ pé ẹ lè ṣe àtúnṣe láàrin àwọn èèyàn wọ̀nyí àti alàgbà Sunday Igboho. pẹ̀lú òkú Ọlọ́run in fact meeting wà ní ọjọ́ Wednesday ní Èkó àwọn àfáà bíi 8 la pick trout ilẹ̀ Yorùbá tá a fẹ́ find the lasting solution to all these problems with the knowledge of Chief Sunday náà ni o
torí ohun tí wọ́n kó sí mi lọ́wọ́ mi báyìí ẹ̀wọ̀n alájí wa mo rí ibi tí alfa alfulani àti obìnrin tí wọ́n ti ń ṣe ohun tí àwọn olóyìnbó ń pè ní oral sex. Subhanallah. tí wọ́n ti ń ṣe oral sex láì ṣe ìyàwó lé wọn. Ọlọ́run o. wọ́n ti gba ẹrù lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní ìlú London mi tàwa yìí. Bẹ́ẹ̀ni sẹ́rí ti picture ìtẹ̀ sí àyẹn gan mo wà ní London ní last year àbí nǹkan mo gbọ́ gbogbo detail yẹn àfàṣà yìí ti wá kí mi ní London láti Belfast gbogbo detail yẹn ni mo gbọ́ ní last year yẹn. Bẹ̀tí síbẹ̀ náà á dà sọ́bọ̀ ọmọ ìyá wa náà ní ẹ dákun. Mo inú mi dùn láti mọ̀ yín tí máa dẹ̀ máa pè yín from time to time. Bẹ̀tí mo ń bẹ̀bẹ̀ lórúkọ gbogbo mùsùlùmí ẹ dákun ẹ bá wa dà sọ́bọ̀ má dẹ̀ pé chief náà ní sùn. Pé torí chief náà ló lè parí gbogbo tí ń bẹ̀lẹ̀. Because chief náà ní allegation tí wọ́n against afa lọ́tọ̀ tí mi ò ní sọ yẹn jáde. Bẹ̀tà ti parí ìyẹn náà láàrin ara wa kò sí tí chief ò lè fi tọrọ kò dẹ̀ sẹ́ni tán lè ṣàánú fún. Wọ́n ṣe kinní kan fún mi ní ẹnujọ́ mẹ́ta yìí despite the fact mọ̀ pọ́ lọ́hùn ṣàánú mi díẹ̀díẹ̀. Wọ́n kàn ní kẹ́nìkan pè mí kó sọ pé àwọn ní kí n wá wo nǹkan kan. Nígbà tí mo débẹ̀ mo bá rí ilẹ̀ náà bá ní chief ní káwọn fún mi. Mo dẹ̀ ń gbọ̀n lórí ìdúró pé eléyìí ọlọ́mọba ọlá Sunday Igboho jẹ́ o. Ọlọ́run má jẹ́ ó jẹ́ ayé lọ ẹ̀yìn o má jẹ́ ó wọ́ láti o. Wàláhì tí wọ́n bá wo bọ́lá ń ṣe Sunday Igboho gbogbo irinṣẹ́ ìjà ní ń bẹ lọ́wọ́ ẹ̀ kò sí irinṣẹ́ ìjà tọ́lọ́run ojogún fún síbẹ̀ Chief Sunday wà rọra wọn sílẹ̀ púpọ̀ jù wọ́n lè kúnlẹ̀ fàdíẹ̀ wọ́n lè ríra wọn àtọ́. torí wípé wọ́n ti ń mú ẹjọ́ àwọn àáfàá lọ sí ọ̀dọ̀ wọn ọjọ́ ti pẹ́ bàbá. Ó ti pẹ́ o níbo jẹ́ pé kò sáfà tí ò jẹnu ọlá Chief Sunday Igboho. Bàbá o. Kò sáfà náà tí ó pọ̀ wọ́n jẹnu ọlá wọn. Bákan náà àwọn ẹlẹ́sìn Christianity náà àwọn pastors wọ́n mú ẹjọ́ wọn lọ sí ọ̀dọ̀ alàgbà Sunday Igboho. Bẹ́ẹ̀ni. tí mo lè fún yín lórúkọ àwọn èèyàn ńláńlá tó ń jẹ́ pastor tó jẹ́ pé wọ́n ti bá wọn dá sí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan the same tó ń ṣẹlẹ̀ pẹ̀lú alfa alfulani náà ni. ṣùgbọ́n mi ò fẹ́ káwọn èèyàn rí ẹ̀hún Chief Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá ẹ̀sìn Islam. Wọn àjẹrí wọn bẹ́ẹ̀ n tí Sunday ṣe lórí ọ̀rọ̀ Islam kò sí olówó Islam tó ń dánwò nílẹ̀ Yorùbá yìí. Ẹnu mi gbà láti wí ẹni wíyà olówó Islam tá a tún lè sọ pé ó ti dárú ẹ̀ wò ni ó ti kú ààrẹ àríṣekọlá làwọ bẹ́ẹ̀ ni kọlọ kó fọrùn kẹwọn. Àmín kọlọ máa ń forí tẹ wọn wọn náà máa ń ṣàánú wọn. Àmín àmín. So mo dúpẹ́ lọ́dọ̀ yín kan fún àǹfààní tí ẹ fún mi láti bá yín sọ̀rọ̀. Bàbá lẹjẹ fún wa o bàbá lẹjẹ fún wa o. Èmi náà ó dẹ̀ tún fi ìdíyìn bá. Èmi mi dùn bàbá bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ yìí máa pa ṣó yìí àwọn èèyàn gbogbo àgbáyé ló gbóhùn yìí máa pa ṣó yìí and máa dẹ̀ filẹ̀ bó ṣe wà máa fi sílẹ̀ máa fi sọ́wọ́ ní bàbá. Bẹ́ẹ̀ni máa padà sí ibú. Àmín bàbá àmín. Bí program mi lé ní èmi náà ó ṣe àdúrà fún yín tó pọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé bàbá. Mo dúpẹ́ gan ni o. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá. Àmín àmín. Ẹ bá mi kí àwọn twins. Bẹ́ẹ̀ ni sá. Ẹ ṣé gan ni sá. God bless you. Ẹ yẹ sá. Bye sá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn bàbá wa ni wọ́n pè wọlé o àwọn bàbá wa Akeugba Gold gbogbo yẹn ló mọ̀ wọ́n lè bá mi sọ̀rọ̀ tì gẹ́gẹ́ bí àwọn èèyàn ńláńlá nínú àwọn ẹ̀sìn àwọn tí wọ́n lórúkọ tí wọ́n dẹ̀ ní ìwà torí wọ́n sọ pé bí àṣà bàbá wa Alhaji wọ́n máa ń ṣe wáàsí níjọ́ Friday nígbà tí wọ́n wà láyé Ajagunmọ́ Kèfèrí wọ́n pè ní ìwà lẹ̀sìn àwọn níwà wọ́n tún ní ẹ̀sìn wọ́n ní ìwà wọ́n tún ní ẹ̀sìn yẹn bàbá wa Akeugba Gold wọ́n kì í ṣe ènìyàn yẹpẹrẹ wọ́n kì í ṣe ẹni tó máa sọ̀rọ̀ fún mi tó máa sọ pé wọ́n máa gbóhùn sókè Ọlọ́run ní jẹ́ a ò dẹ̀ ní jọra wa lójú bàbá Sunday Igboho bàbá ẹjọ́ tó lọ́lọ́run
ẹ bá mi wá bẹ́ẹ̀ ṣe máa parí ọ̀rọ̀ yìí. Mo mọ̀ pé Alfa Alfulany ó máa túbá, ó ti mọ ibi tóun ti ṣẹ̀, ó ti mọ tóun ṣe tí ò dáa. Mo dẹ̀ mọ̀ pé ìyanjú á wá sí ọ̀rọ̀ yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa for listening to us. Thank you so much. Bó bá tún ṣe ń lọ, á jẹ́ kẹ́ máa mọ̀ láìpẹ́. God bless you. Bye bye.